Ati dada bo fo yi ba ni oba fola gba do mo ti to se wo fo bo ni sha opa choma to we le ye ne wo ko ati dada bo fo yi o ko ko ati dada bo fo yi o fola gba do mo ti to se wo fo bo ni sha Opa chama, to wene yeme wole o. Iraba ijoba, dong ama lo wadi ke dong ama bino o. Dong ama lo zao bu ye ma bino o. Ida ngon ya papa ya mura sale do ye. Iye te obu ya, iye te mula ta. Chuli oko re luka o Koko ete ti denge kwa fo yu Koko ete ti denge kwa fo yu Kole bado mo ti ta seru ifo borisha Opa chama, opa chama To wene yime mulo Iba guje du guje oju bagba o Ogunje oju baba o baba ko lagbade o ma juba agba o lagbege o koko ata ti denge gba fo yi o koko ata ti denge gba fo yi o fola bare mo ti so seru fo borisha opa chama opa chama to wa le ye me ura o ego dele mi ego ma ti a Ewo dele mi, ewo ma ti a de o, baba fi mi ma to lile o. Ewo dele mi, ewo ma ti a de o, baba fi mi ma to lile o. Orisha ti n gbẹbọ pé ọ̀fun sí ojoojúmọ́ lómi gbẹ̀gbẹ̀. Okun aya mi, okun aya mi, okun ọkọ mi, okun aya mi, okun ọkọ mi, òkè. Kó máa lo bẹ́ẹ̀, kíkì ìgbẹ́kì tẹ ò lè délé màtínà. Ó lọ bí ọjọ́ lálẹ́ bí oṣù Màrí. Àti kó kíkì ìlú dá ìfún ní ńlẹ̀ yàtọ̀. Ó lálẹ̀ kéré from the stable of Oluwa Tobi Music Center. 26 Odo Èkó ní Street Àkúrẹ́. Shop 20 Ẹlẹ́kẹ̀sẹ̀ Shopping Complex. Ẹlẹ́kẹ̀sẹ̀ Market Àdúró Èkìtì. Ó tún wà ní Raymond Records No. 20 Erébùrù Street Àdúró Èkìtì. Àti káàkiri ládùúgbò rẹ̀. Audio cassette, audio CD àti free CD délé màtínà. Ìpẹ́kìn jẹ́ ti jáde. Go get your copies now. Mo ṣe rẹ́kọ̀dù kan jáde délé màtínà. Gbogbo màtínà máa ń kọ́ Rémọ̀dù. Délé màtínà mi. Adé ìdíjì náà bí bí bá.
me kwe mwe Fredio Ushe alu monye deti dagba no igogi Ife te me dagba mwe Fredio Ako mwra ma e o koko Ako mwra ma e o ke Ega mi o ya mwole koko Ako mwra ma e Fredio Kagba mi Ogo viditi kagba mi Ushe eja deti kwe ni no omi Ako me kwe mwe Fredio Ushe alu monye deti dagba no igogi Ife te me dagba mwe Fredio Mamba elo Fredi mi mamba elo Uya ine lo lupa Ole jani ya pa Olo onya mumi omi ke Ako mama Ega mi onya mumi koko Ako mama Fredio Olo onya mumi koko Ako mama Fredio Ega mi onya mumi koko Ako mama Fredio Ushe oshu bonde Deti dagba no igogi Ako me dagba mwe Fredio Maba elo Jami maba elo Uya ine lo lufa Ole jeni ya kwa o Olo onya mumi omi ke Ako mwama Fredio Ola mi onya mumi koko Ako mwama Fredio Olo onya mumi koko Ako mwama Fredio Ola mi onya mumi koko O debi ologun eru o wo lu wa bi babi ologbon awofa cassette orin ibile lede ondo todun to yanran titi gbagban kan si to si doso pelu alujo todi oni to gba mu se ti seun ogun fiditi mi gbe jade pelu edo ki alujo to nigban to si gbagban leyi to pe akole akoko orin ohun ni jegudujera nkan kese rago egba ke to wo takiyesi pataki onalando takiyesi pataki ni nigeria takiyesi pataki mun lo selu jegudujera akokonu elekeje orin ohun nlo tun pe ni obirin laye aye aye toto fun ati obirin laye ni toto etun gbo bo ti se kon lo ala o wa ma o lalaju o iba e o abala go penila aye ti yita o Ino se mi o koko ah ala o baba o baba o ala o baba o baba o aye ma baje ton pogodo ibi aye lo si o memo o eme nye udan kiko emo kokodo obiri aye mi he ibi aye lo si ja o memo o koko ibi aye yi he memo o ala o baba o baba o ala o baba o baba o aye ma ba je to kokodo ibi aye lo si o memo o itapo mo la si uro re lamo ale ko dede o ti da ti ko lona ton i no me se mi o jo o bi ri aye
iye sa domo le mo de ton jogungun domo laso mo kon wa bisa o bi ri aye o mi e ni baye lo si ja o me mo okoko ni baye yi me mo awon ebi ewon ja logun mi ye omo ye meji o ewon pa awon aye ti yida o obi ri aye o koko ibi aye lo si ja o me mo o ibaye yi me mo o Ibi aye lo si o me mo o Emenye udo chiko emoke podo Obi ri aye o koko Ibi aye lo si o me mo o Ibaye yi me mo o Domo ne o mo de ton jogungun Domo laso mo to wa bisa o Awon ebi ewon ja lodun mi ye omo ye meji ewon pa won aye ti yida o tori togun obi wi aye o koko ibi aye lo fi o me mo o ibaye yi eke ni le orin atilupe sinu aworin mejeje yi ti se un ogun fiditi mi gbe jade lekan soso ile itaja to jojulowo kaakiri lowolowo bayi iwo na lo mu ti e o le rira ni martin record store ni dc nilu ondo bakan na lo le ri ni random ultimate communication akure jollas music and video mart 2 barrack road ondo perfect vision music and video store fanibi junction ondo road akure ero ibanisoro 0033 747974 o ti wa kaakiri o dun gbagban kan si o gbodo ma gbo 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 Bajeti Jesu Christi o ki me ba ti fo Olorun wo se o mo dupe o Jesu o Olorun wo se ope lope Olorun wo se o Jesu Christi o ki me ba ti fo Olorun wo se o Ninoko, ama ba mi dupa. Na wa
Jesu Kristi o ki me bati. Yalé du ma e mama yimi no bayi. Do you know
Mama,
ode mi ja o ibi aye moju si ane pa ipope o se aye ka gogun o mama ji mi na ja o ope o ala mi o mama ji mi na o Oh my.